Ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, ẹ̀yin tèmi, ọ̀dẹ̀ ọdún bí a kú àkókò yìí o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ tí wò mí tẹ̀dẹ̀ tí ń gbọ́ mi. Orí ètò Yorùbá Láṣà ni mo wà. Ẹ bá mi bọwọ́ lù kàn ní mi, ṣó dìgbà tí mo máa yọ sí yín o. Èmi lẹ máa rí, tẹ́ bá ti ń sùn báyìí mi lẹ máa rí, tẹ́ bá ń jí báyìí mi lẹ máa rí o. Ẹ bá mi bọwọ́ lù kàn ní mi, ẹ tẹ́ bá ń gbé kàn ní mi kó tiẹ̀ fi dé 100 àkọ́kọ́. Ẹ bá mi bọwọ́ lù kàn ní mi, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ bá mi bọwọ́ lù kàn ní mi tẹ́nítẹ́ní. Gbọ́ tó ń sọ pé tẹ́nítẹ́ní, tèkísà ń tà tán. Ẹ̀yin ní títì ẹ bá mi bọwọ́ lù kàn ní mi. Ẹ bá mi bọwọ́ lù, mo fẹ́ rọ́wọ́ yín o lórí ìkànnì mi, mo fẹ́ rọ́wọ́ yín o. Ẹ bá mi bọwọ́ lù kàn ní mi, ká tiẹ̀ kọ́kọ́ fi gbé e dé 100 àkọ́kọ́. Ká fi gbé e dé 100 àkọ́kọ́. Ẹ ṣe kóríyá fún mi. Ẹ bá mi bọwọ́ lù, ẹ bá mi fi àmì ìfẹ́ hàn. Ẹ bá mi ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí abẹ́ fọ́nrán yìí. Wọ́n ní ohun àní là ń gbé, ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé, ohun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé kàn ní mi lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé kàn ní mi lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé kàn ní mi lárugẹ o, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ n rí ọwọ́ yín lórí ìkànnì mi. Ẹ ṣeun, a dúpẹ́ o. Ṣé ti gbọ́? Ẹ bá mi bọwọ́ lù kàn ní mi o, ẹ ṣé o.